lojuma lo pe wa e kuku ti mo pe leyi to ba ni tumo ni solution ma gbe jade gogo igba e ti reti eleyi yajo yajo aja abale ni ati gbe jade kasagba ke le ran gidi wo se wu fuji gbe to side osupa ramadan lecture todun 2021 ta pe akole ni ase yori o se ra pata fi gogo e yato agbo tun gba wo tun wa si ni latenu alaye usman sonu se wu fasiru agba fun gogo ilu olorin wala lin nisa'i walau abaduka koda e ma bo kan bale fobirin o ma bo kan bale obirin o koda bi ban ku lo koda bi ban serusin o ma fo kan bale si torobirin ni ah ah ko si wa so ti o le wo eni ba sebinu yo sagbako allah eni ba farada obin yo sagbako eni ba farada lase yo sagbako abo mu asi agbaye araje bi fatai muhammad raji asakofi oba orin Eba n pe Sehu. Sehu. Awon orin ta n gbo n jọun tawon eyan fi n ku o n di ibaje. Awon bi ta n tun ti n gbo o ni odo osupa. Allah. Endorsement. Akorin ni mi to ba ye pe lana re ni mo tera mo ni o le winni mi. Kai. Iyen lo je ka wa da orin to je goolu mo goolu ni njade lenu re Seun Saliu di nkan gbe mi ase jere lopo ko sala se yori pupo ahalu saadati ase yori yen lewu tori nto sokon ba se yori nkan to lagbara ni o ti gbọ́ nǹkan kan wọ o kọjá afẹnuroyin ilé kan fafa ajira sida ide merenge ẹ ma gbọ́ òṣùpá òṣùpá. Saidi osupa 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 Olufima osupa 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 Omo baba oba seriki waka oba orin osupa seriki waka sane baba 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 oba seriki waka ni seriki waka tun lomo baba oba wasi wala bi anko bi osupa kamoru isola sari don tu gbogbo loko loko to kulu janko janko lo wa nbe se ma wa li wula ma wa rasa tu da ambi ya ati se umuru ta da baba mbari ga awon loye ilu ibadan atawon senator atawon olufimo parliament sajeru aja oniri rukman sangalo apapa ejira oniri laja silvesta oso jaje roko arike to talenu akirogun maja rashid soko pau se ma àwọn yẹyẹ olúfimọ women forum ẹ tún wà wo àwọn olórin islam bí ajiwasiu kayode sidik baba waka. ọ̀rẹ́ mi sárẹ́wà ògo sárẹ́wà òṣùpá ògo. kẹ́ni orí yomi. gẹ́gẹ́ bí àṣeyọrí ọba ọkọ nínú ẹ ni mo jẹ́ ò láti rí yomi. ó yá ẹni tí yóò lo oògùn alọ́lọ́ ẹni tí yóò lọ tẹ àwòrán rẹ o. Ẹni tí kìí ṣe òpè àmásúre ooo. Ẹni tí yóò lábò sí alódún mímọ́. Rúkáyà ti gà wá tó yẹ fẹ́ sọ. Mistura Adero mú àṣàfà tẹ̀mí ní success. Aminat Babalọla ọmọ Tayemi. Omuniyas Awosifila. Àríyọ Pírọdúsà. Akéwàdé. Malik Okiki. Kàkàdíẹ̀ Kàdákàní. Gbogbo wọn ló ṣe bẹ́bẹ́ lọ́jọ́ yẹn. Seun Fuji King Dr. Saidi Osupa Ramadan lecture. Tá a pàkọ́lé ẹni àṣeyọrí. Ọdún sídà ní VCD ìkọjá afẹnuroyin àti gbé jáde. Àṣeyọrí VCD King Dr. Saidi Osupa Ramadan lecture. Marketed and distributed by Solution Music and Films International Limited. The Young Marketer. Telephone 0806-722-1402. Ẹ̀tún gbọ́ ilé ìdáadáa gbogbo Ṣẹ́tàn jáde láti iléeṣẹ́ Solution. Dáàbàrí wọ lórí YouTube channel wa Solution Music TV. Ẹ tẹ̀sójú ẹ kẹ́rìnrán wo. Àṣeyọrí lakọlẹ̀ eléyìí o. Kí Dr. Saidi Osupa Ramadan lecture 2021. Ẹ tètè lọ́ra ti yín o.